olóyè Sunday Adéyẹmọ ti wáyé mọ̀ sí Igboho ṣá bàbá yẹn ti kó ní wọ́n ti fílẹ̀ ó ti kó Nàìjíríà bá wà ní Jámánì so kí ẹni tó lè wọ Nàìjíríà padà kí ni ẹrù wọ́n lè ṣe kí sì ni nǹkan tẹ́ fẹ́ sọ fún ìjọba Tinubu lórí ọ̀rọ̀ Sunday Igboho tàbí ráyè wálé táwa sì màmẹ́. nǹkan tó ṣẹlẹ̀ nǹkan tá a béèrè yìí àwa ti sọ tẹ́lẹ̀ nígbà ayé Buhari a ti sọ pé Sunday Igboho kó jáwọ́ kúrò nínú Yorùbá nation pé tí ó bá jáwọ́ pé ẹni gọ́ọ̀mẹ̀ntì tó bá wọlé tí ó bá sọ pé òun support gọ́ọ̀mẹ̀ntì ẹ̀wọ̀n òṣèlú Yorùbá nation pé kò lè wọ Nàìjíríà so tó bá fẹ́ wọ Nàìjíríà kó yílù padà ó support àwọn ìjọba tó wà mẹ́yìn ó jáwọ́ kúrò ní Yorùbá nation tí ó ti yé bí ọ̀rọ̀ bẹ̀yẹn ṣe ilé nìyẹn torí kò sọ̀nà ní Yorùbá nation kò sọ́nà ń bẹ̀. kò sọ̀nà ń bẹ̀. àtẹ̀rí pàwọn akọ́tẹ̀ ti sinmi orí Yorùbá nation ariwo yẹn lọ́dọ̀ díẹ̀ bóyá tó lè wà mẹ́sì ni àyẹ̀bí wálẹ̀. kò sọ̀nà ní Yorùbá nation àti sọ́ngbà àti sọ fákítóyè náà a sọ fún Kálù yẹn gbà yẹn náà pé wọn ò ní rìlíìsì Kálù pé wọ́n bá fẹ́ rìlíìsì ẹ̀ bó jẹ́ ìwọ̀n oṣù mẹ́fà wọ́n á fún wọn gbọ́dọ̀ rí pé ó ṣẹ̀wọ̀n wọn lè rìlíìsì ẹ̀ wọn náà wọ́n sọ pé kó padà lọ sí trial sí a sọ nípa Kálù wọ́n dẹ̀ máa fàdúrà máa ràn lọ́wọ́ kó má kúkú òjijì ibi tó wà. ìyẹn Kálù bẹ́ẹ̀ ni. bọ̀ irú Igboho gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti gbà á nímọ̀ràn tẹ́ sọ fún nínú ìran pé kó ṣe mẹ̀dọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá nation kó má bá jọba jà ṣé tó bá sọ gbó tó sọ pẹ́dà tí àǹfààní wà fún pé wọ́n ní fọwọ́ kàn. wọn ò ní sẹ́ni tí nǹkan kan ẹbí ìjọba ló wà mẹ́ tó bá ti cooperate so bó ṣe rí nìyẹn. báwo ni ọjọ́ iwájú tiẹ̀ gan. ọjọ́ iwájú tiẹ̀ gan jẹ́ ìran kan wà nípa ọjọ́ iwájú Sunday Igboho. òkìkí tó máa ní ló ti níyẹn mo ti sọ lọ́jọ́ mo ní màlúù ọ̀pẹ lòkìkí ẹ̀ á kàn là ọ́ dàbí màlúù ní tó bá ń lọ báyìí ní ká máa wo màlúù á dẹ̀ túká lójú kan. so gbogbo Igboho Sambo ó ti túká bó ti gbogbo ti lọlẹ̀ báyìí. òkìkí tó ní nìyẹn aṣọ Tinubu alóyin ní tiẹ̀ oyin so pé gbogbo ẹ tó bá yí súnmọ́ ló máa jàǹfààní lára ẹ̀. ṣùgbọ́n ibi ni wọ́n á fi sán. so bó ṣe rí so.